Mo kí yín ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta, ẹ káalẹ́. Gbogbo àkókò tẹ́ bá wà mo fi kí yín, ẹ̀yin olólùfẹ́ wa. Ṣé rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mi ò base lórí ẹyọ ẹnìkan èèyàn láti fi báwí tàbí láti fi pè wọ́n sí àkíyèsí bí kò ṣe gbogbo ẹ̀dá tọ́rọ̀ yìí bá kàn. Ọ̀rọ̀ wo ni? Olóyè Májàsọ́lá ọmọ Aládékún, ọmọ Igbóho mọ̀rẹ́. Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ kí má lèmi nìkan tó fi gbà fún kì í ṣe tòògùn o. Ẹ̀yin tẹ́ ẹ bá ń wá eré pé báwo ló ṣe ṣe. Ọ̀pọ̀lọpọ̀ yín tó sì ń wò pé báwo ló ṣe ṣe, ó kọ́lé ńlá, ó ń lo ọkọ̀, ó ní dáúlà ńlá tí Olódùmarè gbé ga. Ẹ má dára yín láàmú o. Ìdí kan ṣoṣo, agbára kan ṣoṣo tó Olódùmarè fún Májàsọ́lá tó fi ń borí gbogbo yín, tí ó sì fi máa borí gbogbo yín, kì í ṣoògùn o, kì í ṣe ewé, kì í ṣe egbò, bí kò ṣe òtítọ́ inú. Òtítọ́ inú àti ká mọ̀ wípé lágbájá yìí kó sọ̀rọ̀ kó sì dúró lórí ọ̀rọ̀ nìkan lọ́wọ́ ò fi tẹ́ o. Àìmọye alágbára tó lágbára jù Ìgbòho lọ. Àìmọye àwọn èèyàn tí wọ́n nífọ̀lẹ́ èékánná jù Ìgbòho lọ. Àìmọye tó lóògùn jù Ìgbòho lọ. Àìmọye tó lówó jù Ìgbòho lọ. Àìmọye tó tún wá jẹ́ pé ní tí Ìgbòho ní tí wọ́n ní tanṣú rẹ̀ tí wọn ò ní lárí láyé táyé ò gbọ́ wọn. Bínúbínú yín kàn bínú ni o, ẹ lè rí Ìgbòho mú. Pẹ̀gànpẹ̀gàn yín kàn pẹ̀gàn, ẹ lè tó bàtà ẹsẹ̀ lásán. Kì í ṣe tìgbéraga. Ọlọ́run nìkan ló tóbi jù láyé. Elédùà nìkan ló ju gbogbo ayé lọ. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wádìí rẹ̀, tẹ́ ẹ̀ ń wò pé fẹ́ẹ̀ tán, tẹ́ ẹ̀ ń wò pé ẹ̀yin á ṣàṣírí, á ṣe kinní kan. Èmi sọ fún yín ní dédé àkókò yìí, ìbàjẹ́ èèyàn ò dáṣẹ́ Elédùmarè dúró. Ìgbòho sì lolórí, Ìgbòho sì ni leader. Májàsọ́lá sì ni bàbá ńlá kú bàbá yín. Bóyá ó tẹ́ yín lọ́rùn àbí ò tẹ́ yín lọ́rùn, ẹ lè rí mú. Ó dijọ́ tẹ́ ẹ bá lé òjijì yín bá kẹ́ ẹ tó rí Májàsọ́lá. Ìdí agbára rẹ̀ ẹ lọ lé babaláwo yín ẹ lọ béèrè, ẹ lọ ọ̀dọ̀ wòlíì ẹ lọ béèrè, ẹ lọ ọ̀dọ̀ afá ẹ lọ béèrè. Ifá ní béèyàn bá lọ́pọ̀ oògùn tó àpọ̀jù oògùn abirú mọ́ gàlégàlé, béèyàn lọ́pọ̀ oògùn tó bá lékè kò ní jẹ́. Ifá ní inú rí jẹ́ ó jẹ́ jí ewé èkó lọ. Ẹ já lóòótọ́, òtítọ́ ni Májàsọ́lá ń lò. Bàbá máa ń bí yín nú tẹ́ ẹ mọ orísun rẹ̀, tẹ́ ẹ mọ ibi tí resources ẹ̀ ti ń wá, tẹ́ ẹ mọ bó ṣe ń pilẹ̀ rẹ̀, ẹ kàn kú ni. Wọ́n wá sọ fi dédé àkókò ìsọ fún yín gbogbo ẹ̀yin tẹ́ ẹ láṣìírí ẹ̀ lọ́wọ́, tẹ́ ẹ sọ pé tí lágbájá bá sọgbá, tí lágbájá bá ṣàwo á tu, tẹ́ ẹ bá tu kẹ́ ẹ sọ, ẹ ní nísinmi láyé, ẹ ní nílòdì ọ̀run. Àfi kẹ́ ẹ tu, torí wípé gbogbo ẹni tó lọ́n bá ti dúró tì láyé, ipa ayé kan kì í tẹ̀. Májàsọ́lá láṣẹ lọ́wọ́ Elédùmarè, ipa ayé ò ní kọ, kò ṣẹ̀ṣẹ̀ nídìí àdúrà. Torí pé ẹni tí bá ń ṣe nǹkan èpè táyé ń ṣàdúrà fún, èpè ó máa jẹ tiẹ̀. Ẹ má ṣe nǹkan ìwúre táyé ń ṣépè fún, wọ́n tanra wọn ni, ìrí ọba lùfọ́n ni. Ipa ayé kan ò ní ká o. Gbogbo ẹni tí inú bá ń bí ẹjẹ́ lọ sọ̀kọ́, gbogbo ẹni tí inú bá ń bí ẹjẹ́ lọ gbà. Àṣírí Sunday Ìgbòho ẹ lè rí torí pé ọba tó nílé ayé ò ní jí ó ṣìwàwù. Kéèyàn dúró lórí nǹkan pé onílé ọlọ́nà ẹni tó Olódùmarè dá lóhùn tádà ni wáyé ṣe níkẹ́ tó Olódùmarè gbé sípò ọlá ó rí à. Gbàláwo ni mí tó dikọ́, ṣùgbọ́n ó lójú akíkanjú tí ó bóde tí ó sọ pé àní nǹkan báyìí a máa ṣe. Ó ń lẹ́sọ̀ dólè, lẹ́sọ̀ dìkà, lẹ́sọ̀ dé apààyàn, lẹ́sọ̀ dé púpọ̀ mọ̀ wá wù. Kò jẹ́ tuntun o, wọ́n ṣe bẹ́ẹ̀ sáwọn òjíṣẹ́ tó kọjá. Ṣùgbọ́n gbogbo yín tẹ́ wà nídìí ìbàjẹ́ Májàsọ́lá, àfi kẹ́ ẹ gbójú hàn, kẹ́ ẹ túbá. Àìtúbá yín ọkàn kan lọ́mọ wọ̀ọ́yọ̀. Àfi kẹ́ ẹ ń bá ẹni tó wá sọ pé òun láṣìírí ẹ̀ lọ́wọ́, àfi kẹ́ ẹ tú o. Àìtú yín kòkò ní gbomi kó gbẹ̀yìn. Fíìmù ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ire o.